mo ra mi. Ó jáde báyìí. Pátán mi. Ẹ ti bẹ̀rẹ̀ sí ní mi. Pátán mi. Ó dá sí ẹ̀. Mo jáde tán. Torí ibi tí mo ń lọ yẹn. Má jẹ́ ìròyìn. Bẹ́ẹ̀. Ewo ilé mo ṣáà mi ra nǹkan bọ̀. Kó tẹ̀ wọ̀. Ó dá. Àbí ṣé o máa tẹ̀lé mi? Mi ìtẹ̀lé yẹn ṣáà ra nǹkan bọ̀. Kò dẹ̀ bí á lọ. Mi lọ. Mi ò sáré. Ara mi. Ìyẹ́ ẹ̀. Ẹ ti bẹ̀rẹ̀ sí ní ìyá ta ni. Bẹ̀rù lọ́wọ́ ìyẹ́ ẹ̀. Ta ni ìyá yín? Ìyẹ́ ẹ̀. Ẹ ti bẹ̀rẹ̀ sí ní. Ṣé o lè lọ bẹ̀rù Lórí ta ni. Kí n gbẹ̀rù lórí wèrè. Kí ni? Wọ́n lọ bù mí jẹ. Èyí ṣì wọ̀n dáadáa. Oúnjẹ ń pẹ́ni ẹlẹ́ni ní wèrè kò dáa. Ṣé wọ́n ṣe wèrè ní wèrè ní? Má pè wọ́n wèrè kò dáa. Tí ọmọdé bá rí àgbàlagbà tó gbẹ́rù sórí, ó gbọ́dọ̀ gbà lórí ẹ̀. Èmi ni kí wá lọ gbẹ̀rù lọ́wọ́ wọn. Ó yẹ kó o gbà lórí wọn. Bí mo ṣe wà yìí, ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀rọ̀ abáyé lè kẹ́ súnmọ́ wọn. Kí ẹ gbẹ̀rù lọ́wọ́ wọn, tó bá ti fẹ́ bù yín jẹ, wá rí kan bù. Ṣé èmi ni? Àdà. Èmi ni kọ́ bù jẹ. Mélòó lára rẹ̀? Kọ́ bù mi jẹ. Wo mo ti ń lọ. Ẹ bá mi ra nǹkan bọ̀ Ìgbà tó dẹ̀ náà lọ ìwọ́n tó dẹ̀ náà. Kí lọ gbẹ̀rù lórí ìwé. Ìwọ ọmọbìnrin, mo wá sílé nítorí pé mo fẹ́ pa èṣù, nítorí pé mi ì fẹ́ wàhálà fún ẹ̀mí ara mi náà ni mo ṣe kúrò nílé láti gbogbo ọ̀sẹ̀ yìí. Mo kàn wá lé kí n pààrọ̀ aṣọ mi kí n lè máa lọ jọ fún mi láyè. Mi ì fẹ́ wàhálà, o ti gbọ́? Jẹ́ kí n máa lọ jẹ́jẹ́, o ti gbọ́? Ṣé orí gbogbo ètò ìṣe olùlọ́mọ̀gì pàkì? Bẹ́ẹ̀ ni, torí tó bá lọ́mọ̀gì pàkì, àṣìṣe tó kọ́kọ́ ṣe ni pé o wá sínú ilé yìí. Tó mọ̀ pé ṣùn gbénú ilé ó dẹ̀ ń bọ̀, ṣé o ní pé o gọ̀ orin dùn? Èmi ò bẹ́ẹ̀ fọ́n o, ṣé kó fẹ́ máa padà lọ? Kò sí wàhálà, kò sí ṣòro. Gbogbo ọ̀sẹ̀ tó ti lò níta yẹn, ó fara mọ́. Ọ̀sẹ̀ tó tún fẹ́ lọ lò, oṣù tó fẹ́ lọ lò, jẹ́ ká sọ pé máa gbowó oṣù 3 lẹ̀ lọ́wọ́ ẹ̀ kó tó lọ. Àìjẹ́ bẹ́ẹ̀, ó lọ bì kankan, mi ì gbọ́n kankan. Dúró o, tí n bá jẹ́ kọ́rọ̀ mi yé dáadáa, amúnijámúni, ọlọ́pàá ìwọ̀n tèpè, àti ẹ̀gbọ́n gbogbo ọ̀sẹ̀ tí mo lò, tí mo fowó ránṣẹ́ sí ẹ. Èwo ló fẹ́ gbowó oṣù 3 lẹ̀ lọ́wọ́ mi? Torí kí ni? Torí ò lè má dé mọ́ ni. Kí n tètè yá gbálẹ̀. Ó ń robi romi ni. Romi kọ́kọ́ mi. Mi ò ṣetán kú láyé. Kọ́kọ́ mi. Mi ì ṣetán kú. Èwo tó bá jẹ́ wípé mo mọ̀ pé èṣù máa ń wá ní ìwé èèyàn pupa ni, mi ì nífẹ̀ẹ́ rárá. Èèyàn dúdú nìwọ, àbẹ́ máa gbọ́ dídì nìdí síbí mú. Èèyàn dúdú nìwọ. Ṣebí wọ́n dúdú? Ẹ mọ òyìnbó. Ìdìrìndínróbó. Lémi náà. Bẹ́ẹ̀ni. Ẹ dúró, o fẹ́ gbowó oṣù kan, oṣù 2, oṣù 3 lẹ̀ lọ́wọ́ mi. Kí ló kí la gbé kí la jù? Kí la fà? Kí ló fi dé ogo bíbá yìí? Ara ẹ̀yin ìyá yín ló ń pè. Jọ̀wọ́. Gbogbo ètò ìsọ yẹn. Arábìnrin. Kò bá mi lé. Yàgò fẹ́ ṣù. Mi ì fẹ́ wàhálà nítorí Ọlọ́run. Òǹtọ́ra ẹ̀. Gbogbo ètò ìsọ yẹn, òǹtọ́ra ẹ̀, òǹjátọ́ ni. Torí mi ò tiẹ̀, mi ò rí ẹ, mi ò rán ẹ. Kí ni ṣe yín? Kí ló dé tẹ̀tẹ̀ pọ́ọ̀sì? Ṣé ẹ gbádùn? Kí ni ìṣòro yín? Kọ́ tó kúnlé kó tàbí ẹran gífà. Ẹ wò rán. Ṣàlẹ̀ ìyá ṣàṣẹ́wọ̀n ni mo bá wí. Gbogbo ojú ló ti jóná àwọn ìyá ìjẹ. Ẹ má bínú. Àwọn ìyá ìjẹ òṣì. Gbẹ̀nu. Irú ẹ̀yìn wo ló ń gbé náà? Má gógó mi lẹ́nu, ṣó fẹ́ rí wàhálà. Àjẹ, wọ́n ti gbogbo ọjọ́ àárọ̀ wọn, wọ́n ti fi ṣòṣì, wọ́n ti fi ṣẹ̀dánù. Wọ́n wá rìn kiri lọ́jọ́ alẹ́. Dúró. Tí wọ́n ti yẹ̀, tí wọ́n ti tán. Tó bá ní èèyàn náà gàmúṣòro, àṣìṣọ́ ni o. Irú yín ò nílò láti lọ gàmúṣòro. Ìṣòro á dúró báyìí, ẹ̀dẹ̀ ló so mọ́ ni. Èmi gangan ni ìṣòro. Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ ti ń bẹ́ẹ̀ gbé báyìí, mo ti bẹ́ẹ̀ lálejò. Tèmi ni pé kò fún mi lówó, mi mọ tó dé tó ń dá sí tí ó kàn. Ẹni tí mo kúkú ń bá wí òfèsì, kí ni ìṣòro ẹ, kí ni wàhálà ẹ? Wọ́n ṣépè fún ẹni.
bá mi kówó o. ó fẹ́ hàn tí ẹ fẹ́ bá ẹ à ń kówó. èṣù ló ń fẹ́ bẹ gbé oníkòsàyè bó jẹ́ inú ihò mú ẹ àgbálẹ̀ síbẹ̀ máa gbé bẹ̀. bàdánù rẹ sọ bàbánù rẹ sọ. kí lè tẹ̀fi sọ̀rọ̀ sí ìyá ẹ̀ bẹ́ẹ̀ yẹn ṣé ẹ̀yin ò mọ̀ wípé wọ̀nyí lè bú àgbà àgbà tán bá bú wọ̀nyí ó rìnrìn wọ̀nyí sọ́dọ̀ oníwọ̀nkun wọn ni níyà àjẹyìn. àjẹkẹ̀. bẹ́ẹ̀ ni kí lè tẹ́ fi pè wọ́n lájẹ́. ṣé àjẹ́ tó ń pọ ọmọ jẹ ṣọmárẹ́jẹ̀ lẹ́nu ẹ̀ ìyá tó jẹ́ pé látìgbà tó wà ní àdúgbò yìí ìṣe wọn ìwà wọn ìrìn wọn bí àjẹ́ ni. àjẹkẹ̀. látìgbà tí ìyá yìí ti dé àdúgbò ìṣesí wọn ìwà sí wọn ọ̀rọ̀ sí wọn pàápàá gbogbo nǹkan tó máa ń ṣe bí àjẹ́ ni. ṣé ìyá tó jẹ́ pé ìgbádùn lónìí wèrè lọ́la ẹnìkankan ò lè rẹ́jẹ̀ tèmi mu o torí ẹ̀jẹ̀ tèmi ó korò ju tewúro lọ. ìgbádùn lónìí wèrè lọ́la. bàbánù rẹ sọ̀rọ̀ bánù rẹ sọ̀rọ̀ bàbánù rẹ sọ̀rọ̀ kó rẹ fẹ́ tó lọ bàbánù rẹ sọ̀rọ̀ bánù rẹ sọ̀rọ̀ bàbánù rẹ sọ̀rọ̀ kọ́lọ́hún tó ká oore ọ̀fẹ́ bàbánù rẹ sọ̀rọ̀ bánù rẹ sọ̀rọ̀ bánù rẹ sọ̀rọ̀. kí ló lè fà á tó fi lè máa pèyà oníyàá lájẹ́? ọmọ ó ga ọ ibi tí mo dẹ̀ rí ìyá yẹn mi ò rò bóyá ó lè ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn nínú. ó tún wá ní ọjọ́ kan rèé ọjọ́ kan asínrín tó yọ lóun ṣá. irú ìyá àgbàlagbà bẹ́ẹ̀ bí mo ṣe ń wò yẹn ó máa ní nǹkan púpọ̀ láti sọ. ó ti torí ọmọ ìyá oníyàá lájẹ́. tọ́mi wá ó mọ nǹkan tó ṣẹlẹ̀ mo ọwọ́ mi kún báyìí tí n bá ti ṣetán mo máa pè é ṣé o ti gbọ́ máa pè é padà jẹ́ kí n ṣe nǹkan tí mò ń ṣe tán ọwọ́ mi kún gan báyìí mi ò ráyè rárá jẹ́ kí n ṣetán máa pè é ti pọ̀ jù ọwọ́ bọ̀ǹgbà tí yóò bá ń ro ní báyìí. ga ọ lórí nǹkan tí ìwé yẹn náà sọ. jọ torí ọlọ kí ni ìwà láìná kí ni ìṣòro lé ayé ẹ mi kò yé mi rárá kò yé mi kí ló ṣẹlẹ̀ náà mo ní ọwọ́ mi kún báyìí kí ló tún fẹ́ kí n sọ ju nǹkan tí mo sọ yẹn lọ kí ló dé pé ọ̀rọ̀ kì í yí ẹ lẹ́ẹ̀kan náà ṣé nígbà tá a bá ń pariwo mọ́ra wa ni ó ti pè mí lọ́lọ́kọ̀ọ́kọ́ mo náwó mi kún ó tún tún mi pè kí ló ń tún mi pè fún
Kí ló bá mi sọ̀rọ̀ kí ní jàre? Kí ló dé náà? Wàhálà yìí ti pọ̀ jù. Ó ga o. Náfẹ̀sọ́nà ni mo náfẹ̀sọ́nà. Àbí mi nìkan máa kọ́kọ́ náfẹ̀sọ́nà. Kí lẹ tí gbọ́ tẹ́ ṣe rírìn ó wà nílẹ̀ tẹ́ máa gbọ́. Ṣé rí ìyá tẹ́ ń wò yẹn? Ìyá yẹn àjẹ pọ́ńbélé. Àjẹ ó gbówó ó tún gbòòrò. Ìyá tó jẹ́ pé bó ṣe wà yẹn ẹ̀ lè rí èèyàn kankan lọ́dọ̀ ẹ̀ lè rọ́mọ. O lè pọ́nmọ́ kan báyìí ládùúgbò kan dà lóhùn. Kí lè rí tẹ́ fi ń pè wọ́n ní àjẹ́? Ó ní wípé kò yé mi o, ṣé wọ́n pa èèyàn kan jẹ ládùúgbò ni? Àwọn ò lè dúró kó pa wá jẹ. Ṣùgbọ́n àjẹ́ tó bá ń pààyàn lè rèké lẹ́nu ẹ̀. Ìyá tẹ́ ń wò yẹn mi ò lè fún yín ló fún tí màá wá pààrọ̀ fún mi. Alájẹlé yẹn ó ń jù bẹ́ẹ̀ lọ. Tó bá jẹ́ pé èèyàn yín kan tó sọnù ẹ lè wá wọn lọ ṣùgbọ́n ẹ bá lẹ́mìí ara yín lò ẹ má lọ o wọ́n á fi yín lánàá. Bẹ́ẹ̀ ni tèmi fẹ́ sọ fún yín mo sọ fún yín àjẹ́ pọ́ńbélé ni wọ́n ẹ má tẹ orí yín sí orí yín náà ó dàbọ̀. Ìgbà tí mo ti sọ fún ìbọwọ́ mi kí ló tún wá? Ọwọ́ epo fún èmi àfẹ́sọ́nù àbọ̀ ṣó ti gbàgbé ni ń pé gbígbé ajá ó yàtọ̀ sí kíkí olóńgbò. Tí gbígbó ajá bá wá yàtọ̀ sí kíkí olóńgbò ṣé ojoojúmọ́ ló yẹ kájà àti ẹ máa fi gbóni? Èmi lèmi ń gbó èmi ọkọ àfẹ́sọ́nù àbí o ti gbàgbé kí n rán ẹ létí ń pé mọ̀ mi mọ́ èmi àti ẹ ó kù oṣù fẹ́rẹ́fẹ́. Wo bí ìbàjẹ́ kì í ṣe pọ̀ fún ọ̀gbọ̀n wa ọ̀tọ̀ láyé ìfẹ́ ọ̀tọ̀ láyé iṣẹ́ mo ní ọwọ́ mi kún ni. Ọwọ́ ẹkún? Báwo ló ṣe máa ní ọwọ́ ẹkún? Ọ̀tọ̀ láyé iṣẹ́ ọ̀tọ̀ láyé ìfẹ́ gẹ́gẹ́ bó ṣe sọ ṣùgbọ́n máa wáyè fún mi ni nítorí pé ọkọ àfẹ́sọ́nà rẹ mo jẹ́. Ìgbà tó bá wà sí oṣù fẹ́rẹ́fẹ́ yẹn kó o lọ fi gbowó nílé ìfowópamọ́ wo bí má fi tiẹ̀ ní mi lára o ṣó ti gbọ́ ó dà pé etí ẹ di òfin gbọ́n. Àmọ́ ìmọ̀lúwa. Mo ń sọ fún ìwọ ọmọkùnrin ṣú ara ẹ̀ gidigidi gan lọ́dọ̀ mi. Ó gbá ojú mi. Wo bí tó o bá tún fà mí lẹ́ẹ̀kan sí ìgbà tuntun gbá. Ìmọ̀lúwa èmi mọ̀ ní. Ọ̀rọ̀ ìfẹ́ Ọlọ́run lóye. Ọ̀rọ̀ ìfẹ́ Ọlọ́run lóye. Ohun tó kọjú sẹ́nìkan
lómìíràn. Ọ̀rọ̀ ìfẹ́ o Ọlọ́run ló yé kò yé nìkankan. Ọ̀rọ̀ ìfẹ́ o àdìtú ni ẹ máa sẹ́ni tó yé. Ó ṣì wà níbí. Bẹ́ẹ̀ni, mo ṣì wà níbí. Àmọ́ mo fẹ́ kó mọ nǹkan kan. Ọmọlúwa, mọ rírì mi nísinsìnyí nítorí pé ìgbà kan ń bọ̀ tó máa nílò mi ṣùgbọ́n ò ní rí mi. Olùgbàlà tó sọ̀rọ̀ tó sọ fún wa ní ó kú fẹ́ ṣe ara rẹ̀. Ìjọta wá nìyí. Ó ní ìgbà tí ìráyè tí kò ṣe. Olúwa. Ọmọ mi, ó ń wo bínú ilé tí mò ń gbé ṣe rẹwà tó. Ní ọdún díẹ̀ sẹ́yìn, ilé tí mò ń gbé ó rẹwà jẹ́léyìí lọ dáadáa. Àbámọ̀ kì í ṣíwájú ọ̀rọ̀. Ẹ̀yìn ọ̀rọ̀ ni àbámọ̀ máa ń sodo sí. Ṣé o dẹ̀ rí àbámọ̀ yẹn? Ó máa ń fúnni ní ìbànújẹ́ ayérayé. Ọmọ mi, orúkọ mi ni Fàráyọ́lá. Love you till the end of my days. Ìfẹ́ mi, ìfẹ́ mi. I go love you till the end of my life. Ayọ̀ mi, ayọ̀ mi. I go love you till the end of my life. Ìfẹ́ mi, I love you. I love you. I go love you till the end of my days. Ìfẹ́ mi. I go love you till the end of my life. Ayọ̀ mi. I go love you till the end of my life. Ìfẹ́ mi. I love you. I remember the first time I set my eyes on you. Ìfẹ́ mi. I will love you to the end of my days. Ìfẹ́ mi. Love you to the end. I gonna love you to the end of my life. Ayọ̀ mi. I gonna love you to the end of my time. Ìfẹ́ mi. Ìfẹ́ mi. I love you. I gonna love you to the end of my days. Ìfẹ́ mi. Ìfẹ́ mi. I gonna love you to the end of my life. Ayọ̀ mi. I gonna love you to the end of my life. Ìfẹ́ mi. I love you. I love you. I gonna love you to the end of my days. Ìfẹ́ mi. I gonna love you to the end of my life. Ayọ̀ mi. I gonna love you to the end of my life. Ìfẹ́ mi. I love
remember the first time I set my eyes on you. You fed me. I will love you to the end of my days. You fed me. Love you to the end. I gonna love you to the end of my life. I am me. I gonna love you to the end of my time. You fed me. You fed me. I love you. Olúwa láyọ̀ àti láyọ̀ olúwa ọkọ mi lọ síbi iṣẹ́ láàárọ̀ ẹ̀mí ọmọ bá mi dáàbò bò ẹ má yẹ kó rí wàhálà ẹ má yẹ kó rí ìdìbò níbi iṣẹ́ ẹ bá mi gbé ga orúkọ Jésù Kristi olúwa wa. Àmín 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 orúkọ Jésù. Ọkọ mi. Báwo ni? Ṣé sùn dáadáa? Ó sì dáadáa, ìwọ ńkọ́? Ìyá aládùúrà. Ṣé àwọn pàdúrà ṣe kókó? Wọ́n ti máa ti ẹ bẹ́ẹ̀. Ó dẹ̀ yẹn máa dáa fún ẹ náà mọ̀ ṣe. Ṣé ìyàwó? Kí ló wá fẹ́ jẹ láàárọ̀ kí n bẹ sáré sí? Èmi kánjú lọ bí iṣẹ́ láàárọ̀ yìí o. Ní sùúrù jàre, ṣó wàá ní jẹ nǹkan kó tó máa lọ ni? Jù bẹ́ẹ̀ lọ, èmi ṣáà kánjú lọ bí iṣẹ́ rí pé mò ń wojú ọjọ́ ni. Jẹ́ kí n tẹ̀ gbọ́wọ́ nǹkan ṣe kó sáré jẹ. Ṣé kíá? Jọ̀ọ́ ó ti múra tán náà nìyẹn ò lójú ara ẹ̀. Ó ti múra tán. Ọlọ́run ló ní kí n jẹ́ ìyàwó ẹ̀. Ọlọ́run ló ní kí n jẹ́ alámòójútó ẹ̀. Ṣé ipò ìfẹ́ múra jáde lọ síbi iṣẹ́ lílé yìí? Nǹkan mi ò ní bàjẹ́. Bó ṣe fẹ́ ṣe dáadáa lílé. Màá bá yín kẹ́ ilé yìí. Ṣé wọ̀ ọ́ máa nítorí iṣu a ṣe dá odó, nítorí ẹsẹ̀ a ṣe ṣẹ̀dá ọ̀nà, bí ò bá sí etí orí á dàpọ̀ láì gẹ̀yìn. Ọkọ mi. Ṣé o wá rí o, àrà tó bá ti wo mọ́là rẹ̀ ni kò fi gbòòrò mi dá. Ìwọ ló ní mí. Ó ṣe olólùfẹ́ mi. Ọjà èyí tí wọ́n máa lọ. Orí tẹ bá ti dálẹ̀ tó ń sìn, èmi nìkan mọ̀ wá ń lé. Kí ni mò ń dálẹ̀? Ó ti yé yín. Èyí tí wọ́n máa lọ bí iṣẹ́. Wà á lọ ìwà bọ̀ rẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ń ṣe mí bákan. Ọ̀rọ̀ wo ni? Ọ̀rẹ́, ó dẹ̀ lérò pé iṣẹ́ yìí máa já mọ́ wa lọ́wọ́ báyìí. Àmọ́ lójú tèmi pé iṣẹ́ yìí ó ti di tiwa. Lójú tiẹ̀, o ò mọ̀ nǹkan tèmi rò pé ká ṣe. Ṣé o lérò pé ká fi ọ̀kan ká fi kún èjì? Àyà mi ń já ọ̀rẹ́. Gbóyèga rárá o, gẹ́gẹ́ bí ìwọ fúnra ẹ̀ ṣe mọ̀ wípé ìgbàgbọ́ tèmi ò rọ̀ mọ́ ká ṣe báyìí báyìí o mọ̀, àmọ́ gẹ́gẹ́ bí ìwọ fúnra ẹ̀ ṣe mọ̀ a kún ojú òṣùwọ̀n. Mi ò mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń wí sọ látàárọ̀. Kí ló dé? Obìnrin. Gbóyèga, Ìyá wa. kí lè rí sọ látàárọ̀? Kó lè dáná lákòókò ìgbà. Eré yìí làkòókò ń sàkè.
àbí báwo rẹ̀. ọmọ tó bá ti tẹ̀lé ó yẹ kó lásìkò ìgbádùn. ẹ wò ẹ jọ èmi ti nílò ọkọ mi báyìí nání náà nání òun náà nání. Tó bá rí bẹ́ẹ̀ ọ̀rẹ́ ìyá ti ní pípẹ́ ọmọdé yìí ṣùgbọ́n ó tọ́ ni kó o sinmi ṣùgbọ́n má sinmi sí aya olùgbàlà o aya Ayọ̀lá ni kò sinmi sí ọ̀rẹ́ aya Afọlábọ́lá ni kò sinmi sí mo máa ń gbàdúrà sí Elédùà kébì náà bá tiẹ̀ máa ní aya ìyàwó dáadáa ní ẹ ṣé o mo dúpẹ́ o ojú owó ọmọ dáadáa ló fẹ́ ọmọ dáadáa ni o ẹ ṣé o irú ẹ̀ tó. ọ̀la balẹ̀ ìyá. ọmọ mi ilé Báyọ̀lé sọ mí tí gbogbo àwọn ọ̀rẹ́ mi tí wọ́n fi ìgbéyàwó mi tí wọ́n fi ń tọrọ wípé kí orí àwọn náà kó pèsè ọkọ rere bíi ti Báyọ̀lé fún mi. ṣùgbọ́n lọ́jọ́ kan ọjọ́ burúkú èṣù gbomi mu mi. Farayọlá. Farayọlá. ọkọ mi kí ló ṣẹlẹ̀? kí ló ṣẹlẹ̀? ó pè mí lórúkọ níbo ló fi ìfẹ́ mi sí, ayọ̀ mi, ìdùnnú mi? ṣe fi gbogbo yẹn lẹ̀ náà gbogbo ìgbà ni mo ti sọ fún ẹ pé tó bá ti fẹ́ máa ṣe ohun mímu fún mi wọ́n máa jẹ́ kí aládùn máa pọ̀ jù nínú ẹ̀. ọkọ mi ọlọ́dún pọ̀ jù bẹ́ẹ̀. aládùn pọ̀ jù nínú ẹ̀. ọlọ́dún pọ̀ jù bẹ́ẹ̀. ọlọ́dún pọ̀ jù bẹ́ẹ̀. mo parọ́ nìyẹn àbí. mi ìsọ́kùn ń parọ́ nǹkan ọlọ́dún pọ̀ jù bẹ́ẹ̀ mo jẹ̀ mọ́kàn tí mo pò fún ẹ. ó mọ nǹkan tó pò fún mi. kí ló tún fẹ́ gan-an? ó ṣe kí n gbà mí nǹkan tí bá ṣe kò kí ń tẹ́ lọ́rùn. kí ló fẹ́? màá jí lóru màá jí ìdájí màá dáná fún ẹ kí tó lọ síbi iṣẹ́. kí ló tún fẹ́ kí n tún ṣe fún ẹ fún àwọn pupa nígbà yẹn? kí ló ṣẹlẹ̀? ṣáájú nǹkan tí mo sọ sí o ò ní nǹkan tó fẹ́ fi spèsì. ìfẹ́ mi Báyọ̀lé Báyọ̀lé Báyọ̀lé. ìwọ́dọ̀ kí ló ń ṣẹlẹ̀? ọkọ mi ò ní bàbá ìwé. mo tún wọ́n tó ṣe nǹkan ọlọ́dún òpó ní ìdílé yìí. gbóyè ló kó tó lọ.
má bínú pé mo dá ẹjọ́ lọ. Ṣọlá àwọn ọjà tó kù yẹn ni mo gbìyànjú àti. Mi ò kúkú bínú tí màá wá bínú sí ẹni bí nǹkan tá a ti sọ. Mi ìṣe máa sọ mo ti sọ fún ẹ kó o gba ọmọṣẹ́ kíní ì ti pọ̀ jù fún ẹ ìwọ náà wo bí gbogbo ẹ̀ ṣe rí jọ̀rọ̀jọ̀rọ̀ tó tẹ́ ṣó fẹ́ para ẹni gba ọmọṣẹ́. Ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi ajẹ́ ni wọn ò bá sọ tó bá jẹ pé orí ẹni tó fẹ́ jẹ ni ṣọlá mi mo ṣe wà yìí mi ì lára òfò. Ọ̀rẹ́ mi ìwọ ò lára báyìí pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe rí jọ̀rọ̀jọ̀rọ̀ orí bó ṣe tẹ́ gbogbo ẹ̀ má má tàn mí kò sí wàhálà. Ọ̀rẹ́ mi ṣé gbogbo tó ń sọ yìí ṣáàjẹ́ ká kọ́fì yẹn ti mọ̀ ó máa ní nǹkan tí mo pè é fún ó lówó ọ̀kan tí mo fẹ́ sọ. Ọ̀rọ̀ ṣé kò le. Ó le o ọ̀rọ̀ lórí èmi àti ọkọ mi ni. Ìwọ àtọkọ ẹ. Bẹ́ẹ̀ ó ní bóun ṣe nǹkan mímu mo jẹ́ fi aládùn sí i bá tẹ̀lé bó tẹ̀ ṣe pè mí mo tẹ̀ kọ́kọ́ sí mi sára pa bóyá fárígá nìyẹn tó ní nǹkan aládùn tí mo fi sí ti pọ̀ jù. Ọ̀rẹ́ mi ṣé wọn náà wàá mọ òṣùwọ̀n aládùn tó máa fi sí ni aládùn tó fi sílẹ̀ ti pọ̀ jù. mo yẹ̀ wò aládùn tí mo fi sí ò pọ̀ jù ṣé bọ́kọ mi ṣe gbé parí fún mi nìyẹn gbogbo nǹkan tí mo sọ pátápátá kò sí nǹkan tó fèsì sí ṣe ló fi mí sílẹ̀ sórí ìdúró tó jáde. Frederick asọ̀rọ̀ máa gbé sí. Bẹ́ẹ̀ni mo kò wò pé ṣé mi àti ẹ̀ níjà ti tẹ́lẹ̀ ni. Ọ̀rẹ́ mi tálà bá rí bá wí ìwọ la rí bá wí kò jẹ̀bi ẹ o torí mo ti máa ń sọ fún ẹ láìmọye ìgbà kó tẹ ọkùnrin kankan ò lè bẹ́ mi dánrú ẹ̀ wò wọ́n náà mẹ́ni tó ní mi ò lè gbárù ẹ̀ láíláí ṣé wọ́n ti gbàgbé pé ẹ̀tọ́ kan náà lájọ ní nínú ìgbéyàwó tó bá lóhun ò ní wọn kún èmi náà ò ní gbà lábọ̀ ó mọ̀ pé mi ò ní gbárù ẹ̀ rádaràda. Ọ̀rẹ́ mi yẹn kí wọ́n ni mo fẹ́ ṣe. Kí ló fẹ́ ṣe aláti ṣe àmà àti ṣe ara ẹ̀ mo kàn ń jẹ́ kó yẹ pé tó bá jẹ́ èmi ni ò èmi tó mọ̀ mi ò lè gbárù ẹ̀ láíláí. Ọ̀rẹ́ mi mi ò lè gbá o. Ọ̀rẹ́ mi nípa tó ń sọ ni pé o ò lè gbárù ẹ̀. má tún bí mi ò lè gbárù ẹ̀ owó náà mọ̀ ò lè gbá inú gan ti ń bí mi. o ò lè gbárù ẹ̀. Báyọ̀lé Lóyèga eléyìí tó fa ojú ro báyìí kí ló ṣẹlẹ̀? Ǹjẹ́ o lè mọ̀ wípé èmi àti ìyá ẹ̀ a ní aáwọ̀ kékeré tí ò tiẹ̀ tó nǹkan kan lórí aládùn tó pọ̀ àti omi mu ló bá sì gbé parí. Ṣé rí ẹ̀yin lọ́kọ-láya òde òní ọ̀rọ̀ yín máa ń pa mí lẹ́rìn gan. Nǹkan tó ṣe ohun aládùn ló jẹ́ kó fojú ro báyìí. Àní ó ṣe omi mu fún mi mo sì sọ fún wípé aládùn tó wà nínú ẹ̀ ó ti pọ̀ jù gẹ́gẹ́ bí wọ́n fún ẹ̀ ṣe mọ̀ pé aládùn ò dáa fágọ̀ ara wa. Bẹ́ẹ̀ ni lóòótọ́. Ló bá sì gbé ọ̀rọ̀ náà parí kódà níṣe ló bínú jáde. Ó bínú jáde. Ọ̀rẹ́ jẹ́ kí wá sọ̀kọ̀ fún ṣé o mọ̀ pé sùúrù dá sùúrù bẹ́ẹ̀ bó ṣe bínú jáde yẹn ìwọ gẹ́gẹ́ bí olórí ilé sùúrù ṣé o mọ̀ pé sùúrù máa ń ṣe òkúta jù ìwọ ti gbàgbé orí òbéèrè ó ní sùúrù la fi ń ṣọkọ obìnrin sùúrù la fi ń ṣọkọ obìnrin ọ̀rẹ́ mi sùúrù ló máa ní sórí sùúrù tó rí yẹn ó ń túnkọ́ ṣe o sùúrù kẹ̀dẹ̀rẹ́ ó máa ń ṣe òkúta jìnnà ọ̀rẹ́ mi sùúrù yìí sùúrù ló máa ní pẹ̀lú ìyàwó rẹ̀ kókó kí n ṣe bẹ́ẹ̀ tẹ̀lé ọmọ dáadáa níyàwó ẹ̀ tí wọ́n mọ̀ tẹ́mi náà dẹ́wọ̀n. A ní ohun tó jọ ní lójú mi a ò kúkú ní àwọ̀ kankan. Ọ̀rẹ́ mi ẹ máa lọ yanjú ara yín ni o.
Adédoyin náà tún bá wa lọ bí a lọ ni àbẹ̀wò wa lòdì àárẹ̀ ìyá arọ ọmọ. Ẹjẹ́ mi tún ti ríra mẹ́rẹ̀. Ẹjẹ́ mi tún ti padà sí ibi ìsìn. Ìfẹ́ fọ́jú. Bẹ́ẹ̀ wo ìfẹ́ ò fọ́jú o ìfẹ́ bá tẹ̀ fọ́jú gan-an ẹbí mi ò fọ́jú. Àná òní ọ̀pọ̀lọ bí tí mo fún ẹ kékeré ni. lórúgbó rẹ̀ ń jalè ètò ẹ̀dá mi gbọ́rọ̀ parí ó pe irọ́ ni àfìgbà tí olóńgè ní ọmọ rẹ̀ ó kó mi tọmọtọmọ lọ. ọ̀fọ̀ ni àbẹ́ẹ̀dì ajá rẹ̀ ń gbọ́ ajá rẹ̀ ń gbọ́ mo mọ̀ pé gbígbó ajá kì í ṣe ìjàjá àfìgbà tó bùn mí lẹ́ẹ̀kan náà tó gé mi jẹ ni mo tó mọ̀ pé ajá rẹ̀ ò ṣe bá ṣeré. bó ṣe wá ń sun ẹkún yìí ó ń dẹ́rù bà mí. ó mọ̀ fún mi nífẹ̀ẹ́ gbogbo mi nífẹ̀ẹ́. tó bá wà di ẹ̀bùn mi sọ fún mi kó o yé sunkún mọ́. àjọsọ báyìí. Fìlà lóbìnrin mò ń fẹ́ òun mò ń fẹ́ wọ ẹni tí mo bá já sí lọ́wọ́ nínú ẹ̀yin méjèèjì. ṣé ìwọ ọmọ ni ní òru làtùpá máa ń níyì nílẹ̀ bá ti mọ́ lásìkò obìnrin rere. mo gbé oúnjẹ ọ̀gbẹ́ fún un mo dẹ̀ gbé oúnjẹ tó kù mo gbé sílé mi ta ló dé lẹ́gbẹ̀ẹ́ fún un. bẹ́ẹ̀ pẹ̀lú àwọn jẹ́ ẹ̀yà kékeré ó sì fọ́nu ohun ńlá wo igi ńlá tí iná kékeré sùn jóná. Las CEASELESS moms. Them mounds no be choice. Hope you haven't gotten yourself into trouble. Look at the blogger. Look at this wonder who spent less electricity. If you won't be able to tell me that rubbish again, not even if I'm sorry. Bí bá ti ń jábọ̀ ìfẹ́ yẹn. Ṣé o gbogbo orin tó ní kó nínú ẹni tó di ní dáadáa? Now, listen to me carefully. Lónà. Àti fàjáfàjá, kíkù ti ẹ̀rú rí ajá àti ẹ̀. Ṣùgbọ́n ìwọ Lónà. No, that's not just tell me. I'm doing it by myself. You're the easy prayer now. This guy no be solve, you no be close for this game. You're easy prayer. Yeah. Am I your mate? Yeah. Are you read that? Oh my God. What's your fault now? Lona. Cap me here. What did you solve? I need to say, I don't fall. Men don't fall. Photo. Stop. Anyone? The one perere. You know I did not tell you be now. You need to stay at alert. I don't want to lose you guys. Ìpín ẹ̀dá ò ṣe kà. Ọjọ́ ikú kò ṣe parọ́ mọ́.
Ṣíjú. Ọ̀rẹ́ mi. A ti sáré kọjá orúnkún. Kódà a ti rìn a ti kan gìrì ẹsẹ̀. Lágbèrè táwa ẹ̀ kò yé mi mọ́. Ṣèbó wo ẹlẹ́nà tata dínà? Tí a bá ka kúrò, a ti kọjá ò nira. Gbé mi débẹ̀. Ṣorí agbèrè táwa ẹ̀. Ọkọ mi ò tẹ̀ wá jẹ oúnjẹ tí bá sè fún wọn. Bẹ́ẹ̀ni. Tó yẹn ni. Ṣé o ti rí? Àwọn nǹkan tí mo máa ń sọ fún ẹ̀rẹ̀ ṣé o ti rí òun ló dé náà. Sórí àwọn ọkùnrin yẹn. Àti sọ má bínú báyìí, ó máa ń nira fún wọn. Pé kí wọ́n lanu wọn sọ pé má bínú nǹkan tí mo ṣe lánàá o, irọ́ ni. Wọ́n ṣe máa ṣe fìlẹ́ńgé ni. Nǹkan tó fẹ́ kó wá ṣe gbogbo, ó fẹ́ kó wá bẹ́ òun ni kó wá kọ́kọ́ bẹ́ òun. Ó fẹ́ kó wá kọ́kọ́ má gbà fún, má lọ bẹ̀ tí ò bá ti wá fún rẹ̀ tí ò bá ti wá bá ẹ. Kó mọ̀ pé kí wọ́n ní tẹ́lẹ̀ bí bá ti mọ̀ ẹ̀bí ẹ̀lẹ́bí kò ń pẹ́ lórí ìkùnlẹ̀. Tí ò bá ti wá bá ẹ láti wá bẹ̀ má gbà fún. Ibi tó ti máa bẹ̀rẹ̀ nìyẹn o. Tẹ́ máa ti wà ní nǹkan kékeré kan. Ó lè jẹ́ òun ló máa jẹ̀bi, a máa fẹ́ kó wá bẹ́ òun. Má gbà fún nǹkan tí máa sọ fún ẹ nìyẹn. Ọ̀rẹ́ mi, kí wọ́n ní mo fẹ́ ṣe báyìí? Kò ní gbà fún ni, má bẹ́ẹ̀. Tí ò bá ti wá bá ẹ pé má bínú, kó o gbúdọ̀ lọ bá, má bẹ́ẹ̀ rárá. Má bẹ́ẹ̀. Àbó ti gbàgbé orin èèyàn wa kan tó sọ pé wèrè la fi ń wo. Wèrè. Ṣé ọ̀rẹ́ mi? Kódà iná la fi ń wo ná. Àṣeré. Jágbé ẹsẹ̀ ìṣẹ́gbẹ́ kan jọ. Létí, wo nǹkan tó dunni ló pọ̀ lọ́rọ̀ ẹni. Aṣọ tí mo ní kó bá mi mú lẹ́ǹkan. Ó yẹ ayín láti gbà wo bó ti bá yín tọ́jú tipẹ́tipẹ́. Ṣé ń bẹ́ẹ̀ mọ́ṣọ ẹ̀jọ́? Kò yé ní kankan. Ọ̀rọ̀ ìfẹ́ o. Àdìtú ni ẹ máa sẹ́ni tó yé. Ọ̀rọ̀ ìfẹ́ o. Akọ̀wájú sẹ́nìkan kẹ̀yìn sẹ́lòmíràn. Sórí gbogbo àlàyé tó ṣe kalẹ̀ fún mi. Ó yé mi. Kódà ó yé mi ju bí o ti ṣàlàyé fún mi lọ. Nítorí pé ìrírí là ń pè lágbà. Sórí fún ọmọkùnrin láyé tá a wà yìí, àfi ká ní sùúrù o. Sùúrù. Bẹ́ẹ̀ ni. Sórí ọ̀rọ̀ ìgbéyàwó láàrin lọ́kọ-láya. Sùúrù gbáà ni ọkùnrin nílò. Obìnrin gan pàápàá nílò sùúrù. Ṣó wá rí ní ti aáwọ̀ tó ní ó wà ní àárín ẹ̀yin méjèèjì. Kò sí bá a ṣe fẹ́ ṣe tí aáwọ̀ ò ní máa ṣẹlẹ̀ láàrin yín. Nítorí pé ọ̀tọ̀ ni ẹbí tí wọ́n ti tọ́ ìwọ dàgbà. Ṣọ́rọ̀ mi yé. Ọ̀tọ̀ ni ẹbí tí wọ́n ti tọ́ òun náà dàgbà. Nígbà tẹ́yin méjèèjì wá dàgbà tán, tẹ̀ṣẹ̀ wá pàdé papọ̀. Ìwọ náà rí pé ó máa gba àsìkò, ọjọ́, ọ̀sẹ̀, oṣù tàbí ọdún lọ́wọ́ olúkúlùkù yín kí ẹ tó lè mọ ìwà ara yín. Ṣọ́rọ̀ mi yé. Ṣùgbọ́n nǹkan tí mo kàn lè sọ fún ẹ gẹ́gẹ́ bí ìrírí mi, torí ìtawà náà ti wà nínú ìgbéyàwó kì í ṣe ọdún 15, 20 ọdún sẹ́yìn. Ṣó gbọ́ mi? Sùúrù ló máa ní. Wò, mo fẹ́ kó fọwọ́ wọnú. Àmọ̀ràn tí mo wá fẹ́ gbà ọ́ lórí aáwọ̀ yẹn ni wípé ṣó mọ̀ wípé àwọn obìnrin wọ́n fẹ́ràn ẹ̀bùn. Ẹ̀bùn. Bẹ́ẹ̀ ni. Tó o bá ti kúrò lọ́dọ̀ mi, àwọn nǹkan tí mo ti lò nígbà tèmi náà ń larú ìpele báyìí kọjá nínú ìgbéyàwó mi ni mo fẹ́ sọ fún ẹ. Tó o bá ní sọ wípé bóyá kò wúlò fún ọ, wàá lọ ilé ìtajà tí wọ́n ti ń ta àwọn ẹ̀bùn lóríṣiríṣi. Kó o wá ẹ̀bùn tó gbé pẹ́ẹ́lí tó níye lórí kó o rà á. Ṣó mọ̀ wípé ìwọ súnmọ́ dáadáa, ó mọ àwọn nǹkan tó fẹ́ tó jẹ́ wípé tó bá rí kò ní gbójú kúrò. Á gbà á lọ́wọ́ ẹ. Tó bá gbà á,
ẹ lè fi yanjú aáwọ̀ tó bá dẹ̀ máa fi dọjọ́ kejì káàárọ̀ kú ìdájí á bẹ̀rẹ̀ láàrin ẹ̀yin méjèèjì. Ṣé ohun tí mo sọ yé ẹ? Tí n bá gbọ́ yín yé ẹ̀gbọ́n mi, ẹ ní pé kí n ra ẹ̀bùn fún láti fùtù lójú. Bẹ́ẹ̀ ni. Kó wá ronú dáadáa, ìwọ ló mọrú ẹ̀bùn tó fẹ́ rà láti fùtù lójú. Ìyẹn kan tí n bá mọ̀ pé ó nífẹ̀ẹ́ sí. Bẹ́ẹ̀ ni. Kó dẹ̀ jẹ́ kó jẹ́ ẹ̀bùn tó gbé pẹ́ẹ́lí. Tí n bá sọ fún yín pé ọkàn mi ò lọ́bẹ̀ rárá o, ọkàn mi ò tiẹ̀ lọ́bẹ̀ yẹn rárá. Wọ́n ò gbọ́ wípé àwọn àgbà sọ ni, wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ̀. Ṣó ti yẹ, kò jẹ́ nǹkan tí mo lè sọ. Tó o bá wá dán eléyìí wò, tó bá wá jẹ́ bákan náà, wá padà wá rí mi. Àtúnwò ọ̀nà míì tá a máa gbà tí aáwọ̀ yẹn máa fi dópin. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, sùúrù náà ló máa ní. Wọ́n máa gbìyànjú láti ṣe lọ́la torí bí mo ṣe wà yìí, ẹ mọ̀ pé mo sọ fún yín pé mo ní ìpàdé kan láti ṣe pẹ̀lú àwọn oníbàárà mi. Bẹ́ẹ̀ ni. Ẹ máa gbìyànjú láti ṣe lọ́la. Jọ. Tí n bá ti ń bọ̀ láti ibi iṣẹ́. Ṣé ní kánkán, múnú ẹ̀dùn, tó bá múnú ẹ̀dùn, òun náà á túraká. Ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò ní ibi tẹ́ ṣì ń lọ ojú bẹ́ẹ̀ yẹn. Tọ́mọ bá tún wá wọ̀, wá rí pé oríṣiríṣi ìpele ló wà ní ìgbéyàwó. Àní ó yà mí lẹ́nu lórí pé aládùn tó fi sí ohun mímu yóò ti pọ̀ jù. Kì í sì ń ṣe ní kí n ṣàna mo ti máa sọ fún mọ̀ pé mi ì fẹ́ràn aládùn. Ó bọ́ sí àpò ìbínú ẹ̀ ni. Ìpele bíi tàlùbọ́sà ni ìdojúkọ tó wà nínú ìgbéyàwó. Ọlọ́run á bá wa yanjú ẹ̀. Àmúmọ́ra ni. Ṣọ́rọ̀ mi yé. Ẹ ṣé gan. Ọlọ́run ló yẹ. Ọ̀rọ̀ ìfẹ́ Ọlọ́run ló yẹ. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Ọ̀rọ̀ ìfẹ́ Ọlọ́run ló yẹ. Kò yẹ nìkankan. Ọ̀rọ̀ ìfẹ́ àdìtú ni ẹ máa sẹ́ni tó yẹ. Ọ̀rọ̀ ìfẹ́ akọ̀wájú sẹ́nìkan kẹ̀yìn sẹ́lòmíràn. Ọ̀rọ̀ ìfẹ́ Olúwa ló yẹ. Kí ni gbogbo ilé? Ṣé mo mọ lẹ́bùn ni? Kí ló kàn pẹ́ lẹ́bùn? Wọ́n á fẹ́ máa fi ẹ̀bùn fẹ́ máa fi tù mí lójú. Nǹkan tó yẹ kó ṣe gangan ò ṣe. Ẹ máa fẹ́ bùn tù mí lójú. Kí ni fẹ́ bùn ṣe? Nǹkan kékeré ni kókò sọ fún ìyàwó ẹ̀ pé má bínú. Mi ì ní ṣe bẹ́ẹ̀ mọ̀. Má bínú ìfẹ́ mi. Wọ́n á ń gbẹ́bùn wá fún mi. Ẹ̀bùn yẹn ni kí n jẹ. Ẹ̀bùn kọ́ ẹ̀bùn ni. Aṣojú ìmọ̀ àti ẹnu ilé. Mi ì mọ̀ kan tí má bínú tó gbà lọ́wọ́ wọn. Má bínú lásán. Má wí pé mo gba má bínú ẹ̀ ní ọwọ́ ẹ̀ kí n tó dáríjì ẹ̀. Wà ń gbégun wà bá mi. Báyọ̀ lé wo ó ga Ẹ̀gbọ́n, ó ti sú mi o. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín, ó ti sú mi. Bí ẹ ṣe ṣàlàyé fún mi, mo gbìyànjú láti ra ẹ̀bùn náà fún. Àmọ́, bá sọ fún yín, kò wò pé ẹ̀ẹ̀mejì lọ́wọ́ mi. Èló bínú tó wọ́ ṣe ṣàràṣà tó wọnú lé lọ. Ó ti sú èmi bí mo ṣe wà yìí o. Báyọ̀lé, ṣé o mọ nǹkan tí mo máa sọ fún ẹ? Òun ni wípé sùúrù náà ló máa ní. Ṣó rí, ó yà mí lẹ́nu pẹ̀lú ọ̀rọ̀ tó sọ kalẹ̀ wípé
nígbà tó na ẹ̀bùn sí kò gbà lọ́wọ́ ẹ. A ní kò tiẹ̀ wò rárá. pé ń ṣe ló wò ṣe mọ́ ó dẹ̀ dìde. Báyọ̀nlé ó mọ nǹkan tèmi fẹ́ sọ fún ẹ. Kò kú ọdún méje ó kúrò nínú àjèjì sàárè àti wípé bẹ́ṣin bá dáni a máa tún gún ni. Bẹ́ẹ̀ ni mo fẹ́ kó o gbé ìgbésẹ̀ ọ̀tún. Ó máa padà bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. Fún kí ni mi ì lẹ́ṣẹ̀ rárá. Ká dọ̀bálẹ̀ fún rárá kò ní ká má torí ẹ̀gà kó o kàn lọ bá kó o dẹ̀ sọ fún pé kó má bínú. Ìwọ lè lérò wípé o ò ṣẹ̀ kóun mọ̀ wípé o ṣẹ̀ òun, ṣùgbọ́n mo fẹ́ kó yé ọ wípé bẹ́ṣin bá dáni a máa tún gún ni. Á dẹ̀ ṣàlàyé fún mi pé lágbájá wa ó ṣe nǹkan báyìí. Tí òkè ò bá lọ bá Muhammadu á lọ bókè. Tóun ò bá lanu sọ̀rọ̀ wípé o ṣẹ̀ òun, ìgbà tí ìwọ dẹ̀ ti ń fi òye wo bí nǹkan ti ń lọ tí áwọ̀ ti ń wà láàrin ẹ̀yin méjèèjì gẹ́gẹ́ bí lọ́kọ-láya, wá dé lọ́ba wá bẹ́ẹ̀. Ó lè má lè pè ẹ́, ojú tì lè má jẹ́ kó pè ọ́ láti ṣàlàyé bóyá o ṣẹ̀ ní ọ̀nà kan tàbí èkejì. Ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ jẹ́ kó o mọ̀ ni wípé ká dọ̀bálẹ̀ fún rárá kò ní ká má torí ẹ̀ ga o, àfi kó o bẹ̀ o. Kí àlàáfíà kó lè jọba gẹ́gẹ́ bí ìrírí tèmi. Àìmọye ìgbà lèmi náà máa ń sọ má bínú fún aya mi nílé láti lè jẹ́ kí àlàáfíà kó jọba. Ṣé ìwọ ti gbàgbé ni tán ní ká pe wèrè lọ́kọ ìyàwó kó lè jẹ́ kárí légbé? Mi ò sọ wípé wèrè ni arábìnrin rẹ o, ṣùgbọ́n tí a bá ti wòye bí nǹkan ṣe ń lọ, a fi sùúrù yanjú áwọ̀ yìí. Tó o bá wá bẹ́ẹ̀ tó fà á kékọ́rí tí ìwà ẹ̀ ò yí padà, á jẹ́ pé nǹkan míì tún wà lẹ́yìn ẹ̀. A ní mi ì lẹ́ṣẹ̀ kankan tí kí ni wọ́n fẹ́ ṣe má bínú fún. Báyọ̀nlé, ṣé o mọ̀ pé mi ì ní àkókò púpọ̀, ẹnu iṣẹ́ ni mo ṣì wà. Àsìkò iṣẹ́ sì ní ìdí iṣẹ́ ẹni láti mú ni lọ́lẹ̀. Ohun tí mo fẹ́ sọ fún ẹ ni wípé tó o bá ti padà délé, ó lè má jẹ́ lónìí, ó lè má jẹ́ lọ́la, lọ padà sun oorun kó o ronú. Ṣé o rí ọ̀rọ̀ má bínú? Obìnrin fẹ́ràn ẹ̀ púpọ̀. Tóun bá kọ̀ láti ṣe má bínú, ó yẹ kí ìwọ lè ṣe má bínú fún. Mo ti gbọ́, màá gbìyànjú ẹ̀. Ṣé o rí, kò sí nǹkan tí má bínú tó ṣe tì tó o bá lè sọ fún un tí kò bá tún wá jèbù rẹ, á jẹ́ wípé ó nọ́rọ̀ kan nínú. Ṣọ̀rọ̀ mi yé ẹ? Sùúrù náà ló máa ṣe tó o bá lè gba ọ̀rọ̀ mi pẹ̀lú ìrírí mi. Kò fi rẹ̀ mí. Tó bá ṣe ń lọ màá fún yín lésì. Kò sí wàhálà. Ẹ ṣé gan-an. Ṣáṣe jẹ́jẹ́. Ọ̀rọ̀ ìdílé ó gba sùúrù, ọ̀rọ̀ ìgbéyàwó ó gba sùúrù. Àtúnríra o. Ọmọ mi, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ọ̀rọ̀ olúsílébù mẹ́ta kan wà, ṣùgbọ́n ṣá tí àwa èèyàn tí a kò ń mú lò, ìgbéraga kan wà kò ń jẹ́ ká lè lò ó. Ọmọ mi, ìjẹ́ o mọ ọ̀rọ̀ náà. Má bínú. Ó ṣe iyebíye. Ọ̀rọ̀ náà ló bá mi débi tí mo dé yìí.
ọ̀rọ̀ ìfẹ́ Ọlọ́run lóye. ọ̀rọ̀ ìfẹ́ Ọlọ́run lóye. ohun tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. ọ̀rọ̀ ìfẹ́ Ọlọ́run lóye kò yé nìkankan. ọ̀rọ̀ ìfẹ́ àdìtú ni ẹ máa sẹ́ni tó yé. ọ̀rọ̀ ìfẹ́ akọ̀wájú sẹ́nìkan kẹ̀yìn sẹ́lòmíràn. ọ̀rọ̀ ìfẹ́ Olúwa lóye. Báyọ̀lé irú ohun wa ló ń sùn báyìí náà. Báyọ̀lé tó bí mi ni. Báyọ̀lé mo ti dé. Báyọ̀lé. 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 Báyọ̀lé kí ló ṣẹlẹ̀? Báyọ̀lé. Báyọ̀lé. Báyọ̀lé mo fẹ́ ṣe níbi bẹ́ẹ̀. Báyọ̀lé ti dé níbi kò mi ọlọ́run fọlọ́ bá ṣe. Báyọ̀lé ṣàánú mi yá. Báyọ̀lé. Ikú wá fẹ́ níbi sílẹ̀ àmọ́ olódodo. Báyọ̀lé ìgbà mo fẹ́ ṣeré láti dúró ìlú. Ikú dọ̀rọ̀ ó Báyọ̀lé. mẹ́rin lọ. Báyọ̀lé. Ikú dọ̀rọ̀ Báyọ̀lé. ó mẹ́rin lọ. Mo jẹ gbèsè. Báyọ̀lé. Ikú dọ̀rọ̀ mo jẹ gbèsè. Báyọ̀lé ṣàánú mi. Ṣàánú mi Báyọ̀lé. Ò lè tọ́jú. Lájọ́ mi wá sí ṣe kó bá tẹ̀lé. Báyọ̀lé. Báyọ̀lé. Báyọ̀lé ò lè tọ́. Báyọ̀lé. Ẹ̀ka mi. Báyọ̀lé. Báyọ̀lé. Ṣàánú mi Báyọ̀lé. Báyọ̀lé jọ. Báyọ̀lé. Ẹ̀ka mi. Báyọ̀lé ò lè lajú jọ. Mo ń bẹ ṣe inú yàjọ. Jọ mo ti dárí kí ẹ. Báyọ̀lé. Báyọ̀lé. Mo jẹ gbèsè. Báyọ̀lé. Báyọ̀lé. Mo dárò.
Báyọ̀ lè jọ. Báyọ̀ lè ṣàlùyọ ẹ̀kọ́ mi lájú. Kó tó tó ìtò ṣẹlẹ̀ sí. Ọmọ mi. Lẹ́yìn ìgbà ìwádìí, òun la fi mọ̀ wípé ọgbẹ́ ọkàn òun ló ṣe Báyọ̀ lé mi. Kábí mo mọ̀ ní ìgbà tó fọ́ ọkàn mi lóru ọjọ́ yẹn, aago 2:30 tó fọ́ ọkàn mi tí mo gba owó rẹ̀ dànù. Ìyá Kábí mo dáná mò ń gbà yẹn. Bóyá ẹ̀yọ́ mi ò gbọ́ mọ́. Èmi ni mo pa! Èmi ni mo pa Báyọ̀ lé! Èmi ni mo mọ̀ pé èmi ni mo pa! Èmi ni mo pa Báyọ̀ lé! Èmi ni! Mo rírì mi nísinsìnyí nítorí pé ìgbà kan ń bọ̀ tó máa nílò mi ṣùgbọ́n ò ní rí mi. Nípa ọ̀rọ̀ onísílẹ̀mù mẹ́ta má bínú tí mi lè ṣe. Tọ́mi wá, jọ má bínú sí mi gbogbo nǹkan tí mo ti ṣe fún ẹ. Mo ṣèlérí fún ẹ pé kò ní í ṣẹlẹ̀. ló ń sọ̀rọ̀ o, dókítà ló ń sọ̀rọ̀. Ní òwúrọ̀ ìyá pàdánù ẹ̀mí Tọ́míwá nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀. Kí ló sọ pé ṣẹlẹ̀ sí Tọ́míwá? Kí ló ṣe Tọ́míwá? Kí ló ṣẹlẹ̀ àwọn mi? Kí ló Ikú wá fẹ́ níbi sílẹ̀, àwọn olódodo lọ. Ikú dúró, ó mẹ́rin lé lọ. Ikú dúró, ó mẹ́rin lé lọ. Ikú dúró, ó mú olódodo lọ. Ó dojú àná, kárí àwa. Ó dàbí iná kú, kárí àwa. Ikú dúró, ó mẹ́ni rè lọ. Ikú dúró, ó mẹ́ni rè lọ. Ikú wá fòṣìkà sílẹ̀, amẹ́niwé lọ. Ikú wá fẹ́ níbi sílẹ̀, amọ́lódodo lọ.